Ṣakí nílé o ọmọ Ògún òrọ́kẹ́. Ṣakí nílé o ọmọ Ògún òrọ́kẹ́. Àgbẹ̀dẹ òrọ̀ bàbá ológun oníkàrẹ́ o. Ṣakí nílé o ọmọ Ògún òrọ́kẹ́. Ṣakí nílé ọmọ Ògún òrọ́kẹ́. Àgbẹ̀dẹ òrọ̀ bàbá ayé rọ̀hún bí ọkọ̀ mi wọ́n bá mọ̀ ń so lọ bí tí bá ń lọ. Ìrè ní mò Ògún ara Ògún lágbẹ̀dẹ ọmọ èní náà èsàn. Òpè àpẹ̀sán ọmọ ògbẹ́lẹ̀ wú ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́ ọmọ àwúrìn túrin rọ. Ìrè lọ́n ti bọ̀ lọ bá mọ́kọ́ wálé. Èmi náà ò ní mùsùbọ̀ fọ́mọ alágbẹ̀dẹ. Bí ò sí onírẹ̀ wọn ò roko, àìsí onírẹ̀ wọn ò yẹ̀nà. Bí ò sí onírẹ̀ wọn ò ti gbédè irú ṣáájú. Ilé ọmọ àtọ̀run bẹ̀bí alẹ́, ọmọ aṣàlẹ̀ jẹjẹjẹjẹjẹ bí ẹni òróbìnrin rí. Àyà ń bẹ nílé bí ogun bí ìgbà ní títí mọ́mọ́. Ilé ọmọ òkè àpẹ̀sán ọmọ ògbẹ́lẹ̀ wúwo. Ọmọ ògbẹ́lẹ̀ ṣẹ̀gì náà pòkè àwọn bàbá tó bí ọlọ́wọ́n. Ọmọ Sakí o òkè tó ló igbó àǹsàbàrí igbó rúru níwájú ológun. Bó bá di jọjà ẹjẹ́ àpàṣàbàrí, bó bá di jọ ààrẹ ẹja wo ológun lọ. Àṣàbàrí oníkọjà ológun oníkàrẹ́. Èmi náà oníkàrẹ́ o bàbá mi òkè àpẹ̀sán ọmọ ògbẹ́lẹ̀ wúwo. Lé ọmọ fínà bẹ̀ lẹ́nu alágbẹ̀dẹ ọmọ àwúrin túrin rọ. Bálágbẹ̀dẹ ò bá fínà mọ́ tarúgbó tómidán tọlọ́kọ́ta ládà ni wọ́n mú rò lọ́nà oko. Wọn ní bàbá wọn ti gbérin jẹ. Èṣù kó sọ̀gbẹ̀rì mo lẹ́sùn kó sọ̀gbẹ̀rì kó fẹ́ yẹn dòjé wò. Yóò wá mọ̀ pé yẹn alágbẹ̀dẹ ò rọrin. Bọ́ fínà wọn pọ̀ ṣeun, bọ́ọ̀sì fínà wọn pọ̀ ṣeun. Ọmọ fínà òkè àpẹ̀sán ọmọ ògbẹ́lẹ̀ wúwo. Lé ọmọ adọ́kọ̀ nípe owó gbéńso. Lé ọmọ àtọ̀run bẹ̀bẹ̀ alẹ́. Ìrèmọ̀gún níyàn ọmọ abẹ́ mú jù lùkù. Ságádá lọ bẹ̀rẹ̀. Bí ò bá sí onírẹ̀ wọn ò roko nílé yín. Ìgbẹ́rẹ́ onírẹ̀ kápò sí owó. Àwọn akẹlẹ́bẹ̀ tẹ́rì náà fi bù wó fáyà wọn. Ọ̀wọ́ sílé ń jọ́sí wọ́n jọ lọ́yẹ̀ ìkọdùn wọn ní Sakí. Ẹ̀mú ńlọ jésà nírè ọmọ ewu ńlọ jákígbe. Akọmọlẹ̀ la fi jọ gálá. Ìgbà ro tẹ́rì lẹ́yìn náà fi jẹ ìyálóde. Ìrèmọ̀gún ọmọ nínà èsàn. Lẹ́ ọmọ wọn ní Sakí ọmọ àwúrin túrin rọ. Ọmọ ayé rohun bẹ́ o ayé rohun bí ọkọ̀ mi ń wò bá wọn ń so lọ bí tí bá ń lọ. Ìrèmọ̀gún ọmọ ògbẹ́lẹ̀ wúwo. Kò tún dé Sakí mọ́ o kò tún dé Sakí mọ́. Òrìṣà tó ná lágbẹ̀dẹ kò tún dé Sakí mọ́.